Aki Okara Spider. Hey, Spider. Simo Choko Si Ebe Babawa Olasko Aki Awana. Now, lai ni fi asikoku, lai ni fa asikoku, lala, I want to see Ibi Eto. Eja Abi Olorun ba tobi. Nigba ti o ti ri be. Aladi wa a lecture for today. Be fe be ko. Aladi wa the Lateef. Ibi ensi afani waliyallahi kamil. Unaka farku baina majasi wa wakiki. Ala ya Lateef. Ya Lateef laka Lateef. Fanta Lateefu, Mika Yeshimuluna Lateefu. Aha, before calling Lateefu, Lateefu, Inna ni Mutawasilu. Aladi Lateef, Tama Pemba Nadia Naya Lama Jebedoi. Bi Lateefu, Kafa Lateefu, Piva, Vodina Zala Lateefu. Olu Kolo Yi, Ajete Yababe Samalo Kokoro Dada. Ya Lateefu, Suni Yama, Kulama. Baba lo loko ashiri ti baba wo lo tupa ya ma lamu jalama dama osimo yo te se Lateef lawo to ba fe de lade afi ko ka ko ya ti ya sele mu si le yi si na ma ma da li u ki mo izama kama na fi si le mu alaina suyata inna lalamu alaina asama rasita chibu minna Owo lo da
gbogbo ìsẹ̀mí tó dánù òun náà ló dájẹ̀ bí tó jẹ́ pé láyé ń bí bẹ́ẹ̀ bá rí ẹnu lórí ibú ni ẹni àdáàdá ni àmọ́ ọlọ́dẹ mi ọlọ́run ọba ó lẹ́yìn ibú mi ọlọ́run ọba ni ìwọ ò lè mọ́ ó sì dáwọ̀ ìsẹ̀mí kan tó jẹ́ pé láyé ń bí ọlọ́lá ni wọ́n o olówó ni wọ́n gbogbo ìran dáadáa pátá ni wọ́n wà kà mọ́ wọn àmọ́ ọlọ́dẹ mi ọlọ́run ọba àgbákò ni olórí ibú ni òun ọlọ́run ọba náà ló dá ó sì dáwọ̀ ọ̀kan bẹ́ẹ̀ tó jẹ́ pé láyé ń bí dáadáa ni tó bá padà lóde mi ọlọ́run ọba náà bákan náà ni wọ́n rí òun Yinka náà ló tẹ̀dá àwọn tó jẹ́ pé láyé ń bí ìran ọlọ́lá ni ìran ọlọ́lá ni ìran ọlọ́lá ni wọ́n tún padà lóde mi ọlọ́run ọba bákan náà ni irú rẹ̀ lákọ́rọ́ ọlọ́run máa tara ìjẹ́ kí gbogbo rẹ̀ káríwá wá máa bira rẹ léèrè ṣókí tí fi mọ́ lọ yẹ ẹ̀mí ara ẹ wò kí ni o tó ń ṣe ìwé máa sọ́nbà wípé the best religion is your conscience bí islam ṣe kọ́ wa lọ islam tó ní yín bá ní àmọ́lùbí níyà kò tẹ́mi ẹ bá mọ́ ó dáadáa ló mọ̀ ọ́rùn actions have been done according to intention ní ìtọ́ túmọ̀ sí pé conscience yẹ gangan lákọ́kọ́ conscience yẹ nìlà kọ́kọ́ ṣé gbogbo ẹni tó ń ṣe oore ládùúgbò rẹ ṣé gbogbo wọn nínú rẹ ń gbòsí ṣé gbogbo ẹni tó ń ṣe dáadáa ládùúgbò rẹ ṣé gbogbo rẹ nínú wọn ń dùn sí ṣé gbogbo ẹni tó ń dìde látara rẹ ṣé nù rẹ ń dùn sí bó ṣe dìde sá mọ ọrántí nítorí ọjọ tó o bá lọ tán lórí ilẹ̀ tó ti ṣe gbogbo ìwọn aburú nìyẹn rántí pé orí ilẹ̀ wọn ni wọ́n padà gbé ọ sí o orí inú ìlẹ̀wọ̀n náà ló ti bẹ̀rẹ̀ sí jẹ́ṣẹ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí bèrè lọ́wọ́ rẹ bóòlù ṣe lórí ayé kò máa ṣe tó kọ́ lọ́wọ́ inú rẹ ni wọ́n ti bóòlù ṣe lórí ayé níbo ló ti bá islam níbo ló fi sí tó bá tún dọjọ́ gbẹdẹ àríkìyàmọ̀ oníkálukú á wà nínú wàhálà àti ìdààmú lọ́jọ́ náà àbíwọ́ tó bá jẹ́ pé orí ṣe dáadáa mọ ọ̀rọ̀ tí o ọjọ́ pé o bá wọnú ilẹ̀ bóun ni ọlọ́run ti sọ̀rọ̀ rẹ ṣùgbọ́n àná rẹ bíkà rẹ ìjọ ti àmọ́ yẹn sí i. ọ̀sọ̀rọ̀ rẹ ṣe ní alhamdulilayi rabbil alamin. ọlọ́ gbogbo àwọn àáfàá ti torí ìtọ́ lọ́wọ́ àkí wọn. sàlámù ni alẹ́ aki baba wa sọlá titọ́ wa kalẹ̀ ní. sàlámù ala ìbádínà mẹni ọlọmọ iná. afáyí naam gbogbo àwọn ọ̀gá wa tó wà níbí ọ̀la a fi ife anabi sọlọ ba wa lẹ́yìn sọlọ ma fi kí ẹyin náà àwọn ọ̀gá méjì ni èmi ní ń bí mo ní àwọn ọ̀gá wa tó kọ́ wa iṣẹ́ wọ́n ní àwọn ọ̀gá wa mákẹ́ta tí wọ́n máa tajà wa gbogbo yìí mo ké torí tọ́lá àta níbi sọlẹ̀ làwọn àlọ́sàn ọ̀sán lọ. èmi ò fẹ́ dọ̀nà pẹ́nu èmi kì í ṣàáfàá o èmi kì í ṣàáfàá o àwùjọ àwọn oníkẹ́ ó lára yìí abdelati àáfàá lòun àáfàá yìí àáfàá lòun àmẹ́mi èyí ṣàáfàá o ṣùgbọ́n mùsùlùmí ni mí tí wọ́n bá bèrè lọ́wọ́ mùsùlùmí pé ká sọ̀rọ̀ nípa ikú ó yẹ kí mùsùlùmí tó wáyé tó ń gbáyé tó ń mí lọ́wọ́ ó yẹ kó mọ̀ pé wọ́n kù ní gbogbo ìjókòó ìta bá wò dáadáa ẹnì kọ̀ọ̀kan wa a ní èèyàn kan tá a mọ̀ rí tàbí tá a súnmọ́ tá a ti jọ lu ayé tí wọn ò sí láàyè mọ́ ó túmọ̀ sí pé ọlọ́run ọba dẹ́gàá bó ṣe ṣe ikú yẹn it is inevitable ọgbọ́n téèyàn dà sí ò sí nígbà wo ni ọ̀wà yá ńlá wa mọ̀ ṣùgbọ́n sáyìn máa ń wà fún gbogbo èèyàn tí ọba kú ẹ̀mí ò ní sáyìn rọ́ọ̀nì o gbogbo èèyàn tó bá máa kú máa ní sáyìn ó máa kú in fact sáyìn tí wọ́n ní major science wà àwọn sáyẹ̀nsì kékèké wà lára sáyẹ̀nsì kékeré àkọ́kọ́ pé because ikú àti ìgbẹ̀yìn ayé ó sopọ̀ mọ́ra wọn ni wípé tá a bá kúrò láàyè tá a wà yìí a wọnú sàárè wa ọlọ́run wa gbé wa dìde a wà jẹjọ ó hun mọ́ra wọn the first sign àkọ́kọ́
wípé àkú ayé wa ó ti tán ó ní kú rasúlùláì sọlọláwà àlẹwòsàlà ọgá gbogbo àwọn àfà. Ara àwọn